gúnugún kan èékúléwé o, wá dàgbà wá dàrúgbó lágbára Elédùmarè ọba tó dá ọ sí o. ẹ wá gbàǹgbò lórí rẹ òní o, àdùn òní o, ọmọ Ọ̀yọ́ Aláàfin ọmọ òjò pàṣẹkẹ mọdẹ ọmọ Àtìbà, ọmọ òjò pàṣẹkẹ mọdẹ ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní kárin ìkásánpá, Ọ̀yọ́ ló ní kárin kó yẹ̀yàn, Ọ̀yọ́ ló ní kárin kó yẹ̀yàn. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò mọ̀lẹ́ ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Àdùnní òkè o, àdùnní òkè o, òkè mẹ́sàn àgbò, ọmọ ají lálẹ́ ẹ̀sán o, ọmọ ají fọjọ́ gbogbo dára bẹ́ẹ̀gbin, mọ̀jí mọ̀ọ́rọ̀, ọmọ atẹ́niwíjọ́ ará mọ́yà, ọmọ òjé pín tí ò ní pínpínnú ló ń po kí àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ànìjẹ́ ń súré fẹsẹ̀ kan yára àwọn yèyé rẹ̀. Ìwọ ló dé o, Àdùnní òdí o, Àdùnní òdí o, ọmọ ọba dúdú etí ẹ̀kọ́rọ̀, ọmọ ọ̀pẹ mẹ́rìndínlógún sálọ́ ń kó kí àwọn bàbá tí rẹ̀ gangan. Ìwọ lọ́mọ ṣe ni ń o ṣe ní tí bìrẹ̀sà nínú ọmọ bọ́lé òbúpo tí yámọ̀dé lára. Àdùnní bá ń wojú wọn sọ fún ọ wípé ṣeni o, ṣeni o. Èmi Àdùnní ti dẹ́kun àṣemọ́, Àdùnní ti dẹ́kun àṣemọ́ balẹ̀ bàbá ọkọ tèmi. Ó ní kí lárí ṣe fọ́mọ olóore. Ó yá mọ́ ọgbà o, ọtí wá sọdún èyí nú owó. Ọ̀ní fòṣìṣẹ́ tí ń bọ̀ lágbára Ọlọ́run ọba. Gúnugún kan èékúléwé, padà gbà wá darúgbó lágbára Elédùmarè ọba. Ó yá mọ́ ọgbà o, bó ti wá wù kó pẹ́ láyé tó. Àdùnní táwàdúà bó ti wù kó pẹ́ láyé tó. Ọmọ nítaná wò sáré, ọmọ lágbára Ọlọ́run ọba. Òjòjò wá kí sòwò kó mọ̀ lè nàjà, àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún ọ̀ní lágbára Ọlọ́run ọba. Ó yá bọ́ ọba ń wẹ́ni tó ní ìwà kọrin ewì sí ọ létí. Àbẹ̀ní, Àlàbí àti Àríkẹ́ni lọ́ní ìwà kọrin ewì sí ọ létí. Wọ́n ní mo mọ rírì èèyàn tèmi gangan ni. Ó nẹ́ni re ni, onínú re ní sọjọ́ ìbílò ní gangan. Ni mo